Ọlọ́run àgbáyé, arúgbó ọjọ́, ẹ̀bẹ̀ ni mo bì ọ́ lónìí. Tuesday àkọ́kọ́ nínú oṣù kẹfà. Olúwa, gbogbo àwọn ọmọ tó wà ní ìgbèkùn, Olúwa bá wa tú wọn sílẹ̀. Gbogbo àwọn tó wà ní ìgbèkùn pátápátá, Olúwa bá mi tú wọn sílẹ̀. Ọlọ́run àgbáyé, má jẹ́ kójú ó tì wá. Gbogbo àdúrà wa sí ọ lónìí. Olúwa, jẹ́ kádúrà mi ó gbà lórí gbogbo àwọn tó ń tì mọ́lé, àwọn tó wà ní àhámọ́. Ọlọ́run, torí pé a ní ọmọ, gbogbo àwọn ọmọ kéékèèké wọ̀nyí èyí tán wà ní àtìmọ́lé. Ọlọ́run àwọn wòlíì, Ọlọ́run àwọn olùṣọ́ àgùntàn, Ọlọ́run àwọn ajíhìnrere, lórúkọ Jésù, àwọn ọmọ wọ̀nyí má jẹ́ kí wọ́n kú. Lórúkọ Jésù, má jẹ́ káwọn ọmọ yìí ó kú o. Olúwa, dá wa sí. Iṣẹ́ pọ̀ táwa yóò ṣe, nítorí iná dá wọn sí. Olúwa, dá àwọn ọmọ yìí sí. Ọlọ́run, dá àwọn ọmọ yìí sí. Arúgbó ọjọ́, dá àwọn ọmọ yìí sí. Oníṣẹ́ alẹ́gbà agbára lọ́wọ́, alẹ́gbà ìkógun lọ́wọ́ alágbára. Bíbélì sọ pé a lè gbà á. Ó yá gbogbo àwọn alágbára èyí tó wà ní orílẹ̀-èdè yìí, èyí tí wọ́n fi ìjà bá àwọn aláìní jà, àwọn ọmọ tí tálákà. Ọlọ́run, tú wa sílẹ̀. Ẹ̀mí mímọ́, mo fẹ́ ọ bí ọ́ ní àsìkò tí tó tú wa sílẹ̀ lórílẹ̀-èdè. Ọlọ́run, tú wa sílẹ̀ lórílẹ̀-èdè. Bí o bá gbàgbọ́, Olúwa, tú mi sílẹ̀ lórílẹ̀-èdè. Olúwa, tú àwọn ọmọ wa sílẹ̀ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Olúwa, tú àwọn ọmọ wa sílẹ̀. Gbogbo àwọn ọmọ wa tó wà ní ìgbèkùn, gbogbo ọkàn tó wà nínú ìbànújẹ́, ó yá tú wa sílẹ̀ ní Tuesday àkọ́kọ́ yìí. Olúwa, tú wa sílẹ̀ tínú oṣù tá a wà yìí, nínú ọdún tá a wà yìí. Ó yá tú orílẹ̀-èdè yìí sílẹ̀ lórúkọ Jésù Kristi. Ó yá tú orílẹ̀-èdè yìí sílẹ̀ lórúkọ Baba ti Ọmọ. Olúwa, tú orílẹ̀-èdè yìí sílẹ̀ lórúkọ Ẹ̀mí Mímọ́. Olúwa, tú orílẹ̀-èdè yìí sílẹ̀. Ọlọ́run, mo bì ọ́. Ọlọ́run, mo bì ọ́. Sọ̀bánújẹ́ wa di ayọ̀. Ọlọ́run àgbáyé, sọ̀bánújẹ́ wa di ayọ̀. Arúgbó ọjọ́, ó yá sọ̀bánújẹ́ wa di ayọ̀. Ó ní ta ni ẹni tí wí tí sì ṣẹ nígbà tí Olúwa kò pàṣẹ rẹ̀, ibi àti rere kò wá jáde láti ẹnu ọ̀gá ògo jùlọ. Èéṣe tí ènìyàn alààyè ń kùn tí ó wà láàyè, kí olúkúlùkù ó kù nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, gẹ́gẹ́ bí ìwé ẹkún Jeremáyà orí 3 ẹsẹ̀ 37 ti sọ. Ọlọ́run àgbáyé, ẹ dáríjì wá. Ó ní jẹ́ kí a wádìí, kí a dán ọ̀nà wa wò, kí a sì tún yí wa padà sí Olúwa. Jẹ́ kí a gbé ọkàn sí ọwọ́ wa, ká gbé ọkàn àti ọwọ́ wa sókè sí Ọlọ́run ní ọ̀run. Àwa ti dẹ́ṣẹ̀, a sì ti ṣọ̀tẹ̀. Ìwọ kò sì dáríjì. Ìwọ fi ìbínú bora, ó sì ń ṣe inúnibíni sí wa. Ìwọ ti pa, ó kò sì tì wá. Ìwọ ti fi àwọ̀ sánmọ̀ bo ara rẹ, kí àdúrà má lè kọjá lọ. Ọlọ́run, mo bì ọ́. Gbogbo ohun tó dí àdúrà wa lọ́nà, bá a ti ń gbà láàárọ̀, bá a ti ń gbà lọ́sàn-án, bá a ti ń gbà lálẹ́, gbogbo ohun tó dí àdúrà wa lọ́nà, èyí tí ò jẹ́ kádúrà wa gbà, lórúkọ Jésù Kristi, ó yẹ dáná sun. Gbogbo àwọn tó wà ní ìgbèkùn yìí, Olúwa, tú wọn sílẹ̀. Gbogbo aláìsàn náà, Olúwa, tú wọn sílẹ̀. Gbogbo oníròbànújẹ́, Olúwa, tú wa sílẹ̀. Gbogbo ẹni jẹ gbèsè,